ọjọ́ yẹn máa rí oró Pasuma yíbọ́ láti wọ́n ti lé òpé gbogbo ní kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ oró pátá àtúntẹ́ni táyé fọwọ́ sọyà pé aṣíwájú bọ́ọ̀ ni ọ̀rẹ́ mi. Àlàbí ló bá dé lónìí ni. bó ti jẹ́ nù ìní parọ́ fún ọ. báńkì ló bá dé ṣe súnmọ́ pẹ́kípẹ́kí. Kí ni? o mọ̀ wípé òní lọ́jọ́ òbí ọ̀gá ńlá Paso. Ṣé lọ́jọ́ mọ̀ wípé Àlàbí ọjọ́ màrí o. Pasuma. Pasuma. bó ti jẹ́ ló ti sọ. o Ajíbọ́lá tọ́tì lé o pé kí ni. kò lè bá wọn ò pé kó lè jẹ́yàn. lè bá wọn jẹyàn wọn rárá. wọ́n ti pa. ṣèbí ló wá padà dẹni tí ayé ń fọwọ́ sọ̀yà gbé ọmọ wa ni. ọmọ wọn ni bí wọ́n ti mọ rí ìgboro ni. Ajíbọ́lá Ajíbọ́lá ọmọ Kádíjà ti ṣèyàwó ànábì. kò ní bàjẹ́ fún ọ. Okú ọdún ni ó ṣe tẹ̀mí sí lágbá Ọlọ́run ọba. Àlàbí ọjọ́ màré o. Pasuma Paso. Àlàbí ọjọ́ màré tẹ́tí ilé òbí ò lè jẹun kankan. bẹ́ẹ̀ ló ṣe jẹ́ gẹ́gẹ́ lẹ́nu sísọ. Mo pé o ti sọdún èyí ó ṣe tẹ̀mí sí. Òwò tún yá nílé àwọn yèyé tó bí ọlọ́mọ. Ọmọ olórí mi o. Jẹ́ ń bọ́ délé àwọn yèyé rẹ̀ mọ́ mọ́ bẹ̀ ibẹ̀ sì yé mi yégéyégé. Jalo. Ọmọ olórí mi. Ọmọ bí ẹrú bá jí agbátẹ̀ bí ẹrú. Ọmọ bí wọ́n bàbá jí àṣì ìgbátẹ̀ níyàtọ̀. Ọmọ olóde àjígbáná koríkì ilé yeye tó bí ọlọ́mọ. Ọmọ bí ẹrú bá jí agbátẹ̀ bí ẹrú. Ọmọ bí wọ́n bàbá jí àṣì ìgbátẹ̀ níyàtọ̀. Adìyẹ òkòkò ló kọ̀rọ̀ mi dé o. Ó ní kí wọ́n máa jẹ ní pópó Ọlọ́fin. Tani ò mọ̀ pé pópó Ọlọ́fin olójúbọ̀ ò sàkúlẹ̀ bọ̀ bàbá lóbi yín lọ́mọ ni. Mo pé bó bá dé Òró òkè kan bẹ níbẹ̀ wọ́n pè ní pópó Ọlọ́fin Òró níbi tí Ifá sọ pé kẹ́rọ́ sí ibẹ̀ náà pè lóòró. Ọ̀rọ̀ pé ìjà kan ló ṣẹlẹ̀ lọ́yọ́ lé lọ́jọ́ sí. Ọlákànmí tí ṣe bàbá láwọn bàbá yín ó wá kú lọ́yọ̀ọ́ ó pẹ̀lú àbúrò rẹ̀ wọ́n wá béèrè lọ́wọ́ Ifá pé ń bo ni ká máa ń lọ. Ifá sọ pé ń bí tó bá ti rí alágbẹ̀dẹ ni wọ́n rìn wọn ò rí alágbẹ̀dẹ kankan. Ìgbà tó wá rìn débì kan wọ́n gbọ́ bí bá ti ń gúnyán wọ́n gbọ́ wíwọ́ ọkà wọ́n wá lọ síbẹ̀ náà wá lọ lè wò pé kí ni ṣẹlẹ̀ ní àyín. Ìgbà tó wá débẹ̀ ń kọ́ ó bí mi léèrè pé ta mọ́ bá ní. Níbi tó ti ń gbọ́ gígùn yán níbi tó ti ń gbọ́ ìwọ ọkà níbẹ̀ náà ti bá onírè tán bá òun lálágbẹ̀dẹ ibẹ̀ ni Ọlákànmí wá ti sọ fábùrò rẹ̀ pé ibi Ifá sọ pé kárọ́sì nìyí o. Ibi Ifá sọ pé kárọ́sì lọ́jọ́ sí ibẹ̀ náà pè lóòró. Ọmọ abí ṣòkòtò kó sì mẹ́fà nílé aláró. Ọmọ bí aláró gbọ́dọ̀ rẹ ṣòkòtò sì gbọ́dọ̀ sọnù náà torí kì í lè yé tó bí ọlọ́mọ. Àlàbí ò ti sọdún èyí ó ṣe tẹ̀mí. Mo bí ẹ má gbàgbé ń tẹ́ sọ pé bùn wa lọ́jọ́ sí. Sọdúnmọ́dún làwà sọdúnmọ́dún àsosùmọ́sù láwa sósùmọ́sù òjòjò níṣòwò kó má lè nájà gbogbo ìgbàláwọ tán ni àṣẹ yìí sàmọ́dún láṣẹ Elédùmarè ọba òkè. Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma jíwọ́ lájẹ́ jíire òkè kékeré kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ olókàdá dẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa.